mo si le sise pelu the Banj. Don Jazzy lo so be oga agba patapata ti lu mo ka agorin otun jade ni the Mavens ti gbogbo wa mo si Don Jazzy ti so di mimo fun gbogbo awon ololufe orin awon ati ti Coco Master ti gbogbo wa mo si the Banj pipe ti emi ba si wa o se se ki awon poripo like in like jina fun igbadun won emi e jala lumba soro ma se bi eni ti o gbon ti mo. Don Jazzy tẹ̀síwájú wípé eléyìí yóò wáyé lẹ́yìn tí ọ̀pọ̀lọpọ̀ ìjíròrò àti ìfimọ̀ṣọ̀kan bá ti wáyé láàrin àwọn méjèèjì. Lọ́wọ́lọ́wọ́ yìí, Don Jazzy sọ wípé ọwọ́ the Banj kú àti wípé òun pàápàá ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn akọrin tó wà lábẹ́ iléeṣẹ́ ti The Mavens. Ara ki wuo kalara mali dagbe Big Chef. You know me baby, the game called me. Legendary can never stop. Big Chef ogo tutu to sese n ton ninu agodo orin ni lewa Nigeria. Ti apeja re nje Sheriff Ilori. Omo bibi inu awon ogbontarigi akorin meji Alaja Salawa Abeni ati General Colinton Ayinla. You know me baby, the game called me. Sheriff ti a le pe ni Recross Nigeria lo sese se apopon orin titu Gentle Lady pelu mama re. Gentle Lady ni mi emi ki se fighter o. O so pe ipa ko gbo suti ohun to ba wo lenu ki o fenu re so ati wipe ipo orobo ti ohun wa te ohun lorun gidi gan owo osise tan lati dikun rara. Big Chef ni lati kekere ni ohun ti tobi ohun fi gba kan ranti asiko ti ohun le pari ilera ohun lo je ohun logun ohun o si ni igbiyanju lati dinku. They don't do it like we cut the lane. Son of a queen, the son of a general. Messing with me is gonna be a funeral.